Orin Dafidi orí ìkọkàndínlógóje. Ọlọ́run olùmọ̀ràn ọkàn. Olúwa, ìwọ ti wádìí mi, ìwọ sì ti mọ̀ mí. Ìwọ mọ ìjókòó mi àti ìdìde mi. Ìwọ mọ èrò mi lé ọ̀nà jíjìn réré. Ìwọ yí ipa ọ̀nà mi ká àti ìbúlẹ̀ mi. Gbogbo ọ̀nà mi sì di mímọ̀ fún ọ. Nítorí tí kò sí ọ̀rọ̀ kan lé ahọ́n mi. Kíyèsí, Olúwa, ìwọ mọ̀ ọ́n pátápátá. Ìwọ sé mi mọ́ lẹ́yìn àti níwájú, ìwọ sì fi ọwọ́ rẹ lé mi. Irú ìmọ̀ yìí ṣe ohun ìyanu fún mi jù. Ó ga, èmi kò lè mọ̀ ọ́n. Níbo ni èmi ó gbé lọ kúrò lọ́wọ́ ẹ̀mí rẹ? Tàbí níbo ni èmi ó sáré kúrò níwájú rẹ? Bí èmi bá gòkè lọ sí ọ̀run, ìwọ wà níbẹ̀. Bí èmi bá sì tẹ ẹní mi ní ipò òkú, kíyèsí, ìwọ wà níbẹ̀. Èmi ìbá mú ìyẹ́ apá òwúrọ̀, kí èmi sì lọ jókòó níhà òpin òkun. Àní níbẹ̀ náà ni ọwọ́ rẹ yóò fà mí, ọwọ́ ọ̀tún rẹ yóò sì dì mí mú. Bí mo bá wí pé, ǹjẹ́ kí òkùnkùn kí ó bò mí mọ́lẹ̀, kí ìmọ́lẹ̀ kí ó di òru yí mi ká. Nítòótọ́, òkùnkùn kì í ṣú lọ́dọ̀ rẹ̀, ṣùgbọ́n òru tan ìmọ́lẹ̀ bí ọ̀sán, àti òkùnkùn àti ọ̀sán méjèèjì bákan náà ni fún ọ. Nítorí ìwọ ni ó dá ọkàn mi, ìwọ ni ó bò mí mọ́lẹ̀ ní inú ìyá mi. Èmi ó yìn ọ́, nítorí tẹ̀rùtẹ̀rù àti tìyanu li a dá mi. Ìyanu ni iṣẹ́ rẹ, èyí nìlí ọkàn mi sì mọ̀ dájúdájú. Ẹ̀dá ara mi kò pamọ́ kúrò lọ́dọ̀ rẹ, nígbà tí a dá mi ní ìkọ̀kọ̀, tí a sì ń ṣiṣẹ́ mi lé àràbarà ní ìsàlẹ̀ ilẹ̀ ayé. Ojú rẹ ti rí ohun ara mi tí ó wà láìpé, àti nínú ìwé rẹ ni a ti kọ gbogbo wọn sí. Ní ojoojúmọ́ ni à ń dá wọn, nígbà tí ọ̀kan wọn kò tíì sí. Ọlọ́run, ìrò inú rẹ ti ṣe iyebíye tó fún mi, iye wọn ti pọ̀ tó. Èmi ìbá kà wọ́n, wọ́n ju iyanrìn lọ ní iye. Nígbà tí mo bá jí, èmi wà lọ́dọ̀ rẹ síbẹ̀. Ọlọ́run ìbá jẹ́ pa ènìyàn búburú nítòótọ́, nítorí náà kúrò lọ́dọ̀ mi, ẹ̀yin ọkùnrin ẹ̀jẹ̀. Ẹni tí ń fi inú búburú sọ̀rọ̀ sí ọ, àwọn ọ̀tá rẹ ń pe orúkọ rẹ lé asán. Olúwa, ǹjẹ́ èmi kò kórìíra àwọn tí ó kórìíra rẹ? Ǹjẹ́ inú mi kò wá sì bàjẹ́ sí àwọn tí ó dìde sí ọ? Èmi kórìíra wọn lé àkótán, èmi kà wọ́n sí ọ̀tá mi. Ọlọ́run, wádìí mi, kí o sì mọ àyà mi. Dán mi wò, kí o sì mọ èrò inú mi. Kí o sì wò bí ipa ọ̀nà búburú kan bá wà nínú mi, kí o sì fi ẹsẹ̀ mi lé ọ̀nà àìnípẹ̀kun.